Of these Fulani people, they are migrating from Nigeria to Central Africa to Cameroon. So they are going with the thousands of cows, thousands. They left Benue, they left Enugu State, other from Delta. So they were escorted by army from other side to Taraba State, or they left Taraba. Taraba is free. They walk free without any escort in Taraba. Now they are in Mayondaga. They are heading to Cameroon. From Cameroon. Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé. Mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pa kú dédé àsìkò yìí. Àsìkò ojú ọjọ́ ti rí. Ẹni ọdún bí bó ló ti rí lọ́dọ̀ ti yín. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́. Ṣé kí n sọ pé good news? Àbí kí n má sọ bẹ́ẹ̀? But lọ́dọ̀ tèmi, very sharing and very good news. Kódà ó yẹ kí n fi ijó wọlé ni àtayọ̀. Torí nǹkan tá a fẹ́ ló ń ṣẹlẹ̀, rìsọ́ọ̀tì tá a fẹ́ rí láti rí díẹ̀díẹ̀ yìí. Kì í ṣe torí ọ̀rọ̀ àwọn ọmọ tó ń release o, no. Torí fídíò kan tí mo rí ni. Ètò táwọn military wá pa, ẹ jẹ́ kí wa, ẹ káàárọ̀, ẹ káàsán, kúrọ̀lẹ́, ẹ káalẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, YouTube ní, TikTok ní, Facebook ní, bíkíbi tẹ́ bá ti ń wò mí, ẹ máa follow wa. Ọ̀rọ̀ tó lọlẹ̀ tó tẹ́ ń wò yìí, lórí YouTube á jẹ́ BGI TV. Ẹ wo bí tọ́kọ subscribe sí kẹtẹ́ lè wá ń bẹ̀. Lórí TikTok á jẹ́ BGI. Ẹ follow wa ń bẹ̀. Lórí Facebook Gbàgede Ìmọ̀ TV, ẹ follow wa ń bẹ̀. Àwa lórí Instagram náà a kàn serious lórí ẹ̀ ní Gbàgede _22 bẹ̀tà fi bẹ́ẹ̀ serious lórí ẹ̀. Gbogbo ààyè mẹ́tẹ̀ẹ̀ta yìí ẹ máa follow wa ń bẹ̀. Fídíò tí mo rí láàárọ̀ yìí, àná ni mo ti rí, àná ọjọ́ Sunday. Kódà mo rẹ́rìn tó jẹ́ pé mo rẹ́rìn tí inú ń rùn mí pàápàá, tó jẹ́ pé inú lòun ràn mí iṣẹ́. Kí ni tó fa ẹ̀rín fún mi? Fídíò tí mo rí yẹn ni o. Fídíò yẹn, ohun tó wà nínú ẹ̀, ẹ tó ṣẹlẹ̀ sí mo download fídíò ẹ̀ sí, mo download fọ́tò ẹ̀ sí, fọ́tò yẹn ni mò ń wá yìí. Arákùnrin kan wọ́n pè ní Kàṣálà. Kàṣálà yìí, olórí àwọn nínú àwọn ọ̀gá àwọn bandits ni, nínú àwọn ọ̀gá wọn pátápátá, tó jẹ́ pé kódà fàràfàrà ni ó fi ṣe ibùgbé. Ó dẹ̀ ti pa kúkú, ó ti pa gbogbo, ó ti pa ìmọ̀ye. Wọ́n pè ní Kàṣálà yẹ́lò. Sàfàrà ni wọ́n pa sí ní wíkẹ̀ndì tó lọ yìí, ni wọ́n pa sí Kàṣàfàrà. Wọ́n pè bẹ̀ ní Anka local government. Ibẹ̀ ni wọ́n pa sí Anka local government. Kí ló wá ṣẹlẹ̀ lẹ́yìn tí wọ́n pa Kàṣálà yìí? Ó tá dédé máa rí ni pé níṣẹ́ làwọn Fúlàní bẹ̀rẹ̀ sí ní kó ẹrù wọn, tí wọ́n ń bínú sọ̀rọ̀ sí àwa Nigerians wípé ìkà ni wá, a kì í ṣe èèyàn rí. Ǹjẹ́ kí la ṣe? Wọ́n láti sọ Nàìjíríà níbi tí ò ṣe gbé fún àwọn. Wọ́n bá bẹ̀rẹ̀ sí ní kó ẹrù wọn o. Wọ́n bẹ̀rẹ̀ sí ní kó ẹrù wọn ni wọ́n ń sá lọ. Fídíò tí mò ń sọ ó ń pa mí lẹ́rìn. Fídíò yẹn rèé. Migrating from Nigeria to Central Africa to Cameroon. So they are going with the thousands of cows, thousands. They left Benue, they left Enugu State, other from Delta. So they were escorted by army from
other side to Taraba State, or they left Taraba. Taraba is free. They walk free without any escort in Taraba. Now they are in Mayondaga. They are heading to Cameroon, from Cameroon to Central Africa. So Nigeria are losing the massive cows. So this is backward for Nigerians. You are calling Fulani, they don't have peace. They don't have peace in Nigeria. They don't have peace in Nigeria. They don't have peace in Nigeria. Bandit doesn't allow them, and the Dambanga vigilante doesn't allow them, and the Yoruba militias doesn't allow them, and Igbo militias doesn't allow them, and thief militias doesn't allow them. So everybody is against these people. So they have leave Nigeria for you guys. Go and chop your Nigeria with your mouth. This massive, thousands of cows have left Nigeria yesterday. Thousands, Nigeria are losing. So it's the way they lose in football, how they are losing their resources, they are losing their economics because of the bad people that they were staying with. In Enugu, Benue State, and the other places. Shame for Nigerians. Shame to Nigeria. Go and eat your Nigeria. Nigeria is losing. Economic of Nigeria is going down because thousands of cows are leaving Nigeria. Fulani are running there. We are leaving your Nigeria for you. You don't make Nigeria to be livable for us. So we are leaving. Mo wá rẹ́rìn títí. Ẹmọ tó ṣẹlẹ̀, ẹni tó bá wùn kó gba tí mo fẹ́ sọ ìgbọ́, ẹni tó bá wùn kó má gbàgbọ́. Gbogbo ẹnu ni mo fi sọ, gbogbo ọwọ́ mo dẹ̀ fi sọ̀yà. Emèrè ni Tinubu. Emèrè. Àkàndá èèyàn ò ní Tinubu. A dẹ̀ ti ṣe mistake ní Nàìjíríà o. Ẹ̀wọ̀n mistake tá a ṣe. Àbámá ti dìbò fún Tinubu. Ẹ mọ̀ di. Àbámá dìbò fún pé kó wá ṣe president torí pé kí ló dé? Ṣé bá àwọn ọ̀yà wa ní Fúlàní? Bá a ṣe ń bá láìfù bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, kán panu wa, kán jígbénu wa, kán gbowó, ó ti mọ́ wa lára náà. Tinubu kàn dé, ó kàn bẹ̀rẹ̀ sí ní hùwà tó jẹ́ pé wọ́n rí wọn mú lọ́tùn, wọ́n rí wọn mú lósì. Kí ló ṣẹlẹ̀ náà? Ẹ rí pé kà ní. Gbogbo àwọn tó ń ṣe opposition lọ́wọ́lọ́wọ́ yìí orí wọn ti gbé ṣò. Problem ti dé sí gbèsè ayé gbogbo wọn. They thought it was business as usual. They thought that Nigeria tá à ń bá bọ̀ tẹ́lẹ̀. They thought it is still the same Nigeria sí. Wọ́n mọ̀ pé Tinubu yàtọ̀ sáwọn táwọn ń bá fà tẹ́lẹ̀. Tó bá kọ́ mọ̀ pé nǹkan tí Tinubu máa ṣe lórí oyè rẹ̀ wàhálà wọn ní dìbò fún. That is why tí wọ́n fi wá gbogbo ọ̀nà láti jábọ́ pé kò ní padà sẹ́ẹ̀. Àdìkó sáti ẹ̀ má débẹ̀ mọ́. Anybody kó kóhùn kó wà níbẹ̀ ó táwọn lọ́rùn. Àdìkó má padà. Fulani are on their run now. Àwọn ọmọ tí wọ́n gbà lẹ̀ níyàwó ta nǹkan yẹn sí ilé nǹkan yẹn tó ń jí gbé yẹn. It's a greatest blow sí gbogbo opposition. Why? Because they have been using it. See, episode 2015 oni Fulani fẹ́ play padà wá sí 2027, but unfortunately for them wọ́n ti gbàgbé pé Tinubu wà nù fíìmù yẹn. Wọ́n ti gbàgbé pé ó lè má jẹ́ actor but ó mọ fíìmù tán play. Tinubu knew that Fulani ò sincere, but because party ẹ̀ ni nígbà yẹn ó dẹ̀ ti gbé Buhari ó ti gbé dé level tán lè yọ padà mọ́. Ó clear sí nǹkan tá Fulani ṣe. Ó mọ game tó wà lọ́wọ́ Fulani. Òun gbọ́ rí wọn pé òhó bẹ́ẹ̀ ṣe ríre no problem. Ó sùn sínú. He was in that game.
ó fojú ara ẹ̀ rí, wọ́n padán yẹn hàn, ó mọ tútí Fúlàní lè pa, ó gbé sára, fọ̀rọ̀ síkùn bí àgbà fègbí gbọ́ ṣaláìgbọ̀, òun fi rí bí ṣaláìrí, ó wá ń wò wọ́n. Now when he came, kó tó dé ó ṣe bí arìndìn 2023 ẹ bó ṣe ń gbọ̀n lọ́wọ́ tó ń gbọ̀n lọ́rùn, wọ́n gbéjọba yẹn fún un, ó yọ jókà àkọ́kọ́, ó ní no more subsidy, ó wá kó àwọn owó tó ń rí lórí subsidy tó yẹ ká fi ṣe subsidy, ó kó fáwọn governors, ẹ lọ fi túlù ṣe, ẹ lọ fi tọ́jú àwọn èèyàn. Despite the fact pa ń ké pèbí ń pa wá, àwọn governors ń kówó sápò, wọ́n sọ àwọn family wọn dolówó. 90% àwọn governors tó fẹ́ ṣe tán sìn ló yẹ kí wọ́n kó báyìí, kọ́ kó wọn lọ sọ́dọ̀ EFCC. 90% wọn tó fẹ́ ṣe tán o, tó ṣe governor láyé Tinubu yìí o, bóyá first tenure ni àbí second tenure ni wọ́n fẹ́ parí, 99% wọn pàápàá ló yẹ kọ́ kó lọ sọ́dọ̀ EFCC, kọ́ lọ investigate gbogbo wọn, báwo lẹ ṣe ṣọ̀hún sí, èló lẹ gbà, èló lẹ ná fóònù. Ó kọ́kọ́ rẹ dúkà àkọ́kọ́, Fúlàní wò pé àbí fíìmù ni. Day one, ẹni tí ò tí ì gbà bọ́n ṣe fún mantle of leadership by, the first thing he said was no more subsidy. He was in the film. Ó mọ gbogbo nǹkan tó ń fi subsidy ṣe, ó mọ̀ pé irọ́ ló ń jẹ́ subsidy, ó mọ̀ pé olè ni wọ́n fi subsidy jà. Àwọn tó dẹ̀ ń jalè yẹn jù, tó ń jà jù àwọn nọ́tánà ni, pàápàá jùlọ láyé Buhari, ó pọ̀ jù. So ó mọ̀, because òun náà wà nù wọn, ó ní kò sí mọ́, ó wá tún ṣe bí ọ̀dẹ̀, wọ́n gba gbogbo nǹkan, ó strategize. Now he now came out lórí bí wọ́n ṣe ń lo Fúlàní fi ṣe politics, eré la pè. You either take it or you leave it. Kò tí ì sí nínú history Nàìjíríà strategy tí wọ́n lò láti fi gba àwọn ọmọ ẹ̀sìn lé sílẹ̀, àwọn military wọ́n ti lòrù strategy yẹn rí, wọ́n ti lòrù strategy yẹn rí, but because they have a government tó harmonize gbogbo wọn, tó unite wọn, tó tún wá fún wọn ní special instruction through the Minister of Defence. Mo fún yín free hand, ẹ lọ operate, ní tí mo fẹ́ rí ní kẹ́ gba ọmọ yẹn sílẹ̀. While we were shouting, ó ti pé 50 days o, ó ti fẹ́ pé 60 days o, ó ti fẹ́ ṣe kíní kan o, àṣàwọn military wa wọ́n wà nínú igbó, wọ́n position ara wọn, wọ́n retí next instruction. We don't even know. Ẹnìkan ṣo tó mọ̀ náà Yorùbá, ó ní Ìgbòho àtàwọn federal security tọ́jọ́ wọnú igbó ni wọ́n mọ̀ pé bye kọ́ bye ló ṣẹlẹ̀. We don't know, and he never said anything. We don't know anything. Àwa aráàlú, àwa ń jambulẹ̀ ẹnu ń bí. Tinubu gbọ́, ó ti rí, kò sọ. Kódà let me tell you a secret. Wọ́n sọ fún Mákindé, the governor for your state, wọ́n yọ setting. Tó bá jẹ́ kó sọ fún, tó bá wà wé ẹ̀ ni, a ti truncate effort yẹn. While Makinde was declaring curfew against Igboho, kò mọ̀ pé àwọn tó ju Igboho lọ́wọ́ àwọn Igbo yẹn, he doesn't know, he was not aware. Àwọn yẹn dẹ̀ kọ́ right up pé the reason why we sideline Makinde, wọ́n kà fún wa, wọ́n ti sọ reason. Ìdí ni pé one, Makinde is part of the game because òun gangan ló gbogbo wa òbí Àtíkù làwọn èèyàn fojú sí. Wọ́n mọ̀ pé Mákindé gan ló lórí opposition because òun ló ń fẹ̀ǹtì pé gbogbo ìbò ilẹ̀ Yorùbá òun máa pín mọ́ Tinubu lọ́wọ́. Òun gan làwọn opposition dẹ ní páńpẹ́ sílẹ̀ Yorùbá, but gbogbo wa take cognizance. Ẹni tó bì wá bá, ẹni tó lọ bá Àtíkù ṣe meeting, ẹni tó pe gbogbo wọn sọ́yọ̀, that is their game. Ìgbà tí ó ti clear bẹ́ẹ̀ pé okay, nǹkan tẹ́ ẹ ṣe lè no problem. Secretly àwọn military wa yọ setting, they even came out láti wá parọ́ fún wa pé àwọn yẹn béèrè sharia, wọ́n béèrè owó pé káwọn lọ sọ sí Benin,
wọ́n béèrè kíní kan àwọn military nígbà táwọn ti gbọ́ gbogbo condition tó ká yẹn tí kò dẹ̀ rí bẹ́ẹ̀ ló jẹ́ káwọn yọ setting má kà fún wa sìn. gọ́fìmẹ̀ntì mọ kí ló ṣẹlẹ̀ Nàìjíríà the current government torí pé ó mọ inside out ó mọ gbogbo táwọn jọ ń ṣe lábẹ́lẹ̀ tẹ́lẹ̀ and he said no more. Ó ní I want to leave Nigeria, I want to hand over Nigeria that is affordable. Ó ṣe bí àrìndì wọ́n jọ ń bá gbogbo géèmù ni òun náà tẹ̀lé wọn òun náà aṣágbàjọba lọ́wọ́ yín jọkàn báyìí. Ó mọ gbogbo agbára tí Fúlàní ní, ó mọ gbogbo agbára tó wà lọ́wọ́ Northerners and he kept quiet. Ó wá yanjú kàyẹ fún wọn kọ̀ọ̀kan sí wọ́n wá kò náà ìfara wọn papọ̀ the so-called opposition. We supposed to tag them the greatest enemy of Nigerians. Ṣé ká sòdodo fúnra wa mo fọlọ́n tó dá mi búra kò sọ opposition tó ṣe àdúrà pé kí wọ́n gba àwọn Ògbómọ̀ṣọ́ sílẹ̀ láàyè. All they wanted was for those children to be killed. Wọ́n mọ̀ pé tó bá pa àwọn ọmọ yẹn kò sẹ́ni tó máa fẹ́ gbọ́n kankan mọ́ lórí Tinubu kò sí tó lè sọ ọmọ tó lè tà. That is why tí wọ́n fi yọ Mákindé kò setting. Mí ìyẹn ti gbogbo ẹnu sọ pé wọ́n mọ̀ nípa bọ́n ṣe gbá wọn ti Yorùbá wọ́n mọ̀ nípa bọ́n ṣe gbá wọn ẹ̀ bẹ́ẹ̀ táwọn àti kú nǹkan wọ́n mọ̀ nípa ẹ̀. Àwọn nọ́tánà ni wọ́n ń lo àwọn the so-called bandits láti máa lọ kidnap just to discredit the government of the day. And I will prove myself. Gbàrà tó ń gbà ọmọ ẹ̀ torí kò yé wọn bí tí ìjọba dẹ̀ bá yọ pé no bloodshed nothing how possible is that wọn dẹ̀ tó sọ ransom ẹni tó bá wùn kó náà sọ ransom pẹ̀lú àlàyé tó ṣe yẹn àti fídíò tí màá ṣó sí wọn ò lè ṣe ojú òru fíìmù tó yẹ kó tó wá padà sọ ransom tó bá máa sọ ransom wọn tiẹ̀ ní mobilize rárá wọn ò ní mobilize rárá now ó yà wọ́n lẹ́nu àwọn Fúlàní yẹn àwọn fúnra wọn yà wọ́n lẹ́nu bá ọ̀nà owó ní gọ́ọ̀mẹ̀ntì ilé ètò bá yọ yìí ìta máa ń ṣe tẹ́lẹ̀ wọ́n máa ń fún wa lówó ńlá ní láyé Buhari àwọn tó dẹ̀ rán wọn ṣẹ́ wọ́n ti promise wọn unfortunately for them ìjọba yẹn rí ibi tẹ́ ẹ bá yọrí ẹ má wọrí ìyẹn láti pe gbogbo àwọn service chiefs army ni o ọlọ́pàá ni o air force ni o navy ó pa àwọn mẹ́tẹ̀ẹ̀ta ń pe ọlọ́pàá di mẹ́rin ó pe ọ̀gá civil defence ó pe kí náà pe special adviser Nuhu Ribadu ó pe ọ̀gá DSS gbogbo yín pátápátá ẹ̀yin tẹ́ wà ní ìta security ni mo fún yín so days mo fẹ́ rí àwọn ọmọ yẹn kẹ́ gbà wọ́n síta the greatest task ó gbélé wọn lọ́wọ́ I will prove it to us. Nǹkan ń pè ní leader nìyẹn wọ́n ti fẹ́ fi bàjọba mi jẹ́ àwọn ọmọ yóò gbọ́dọ̀ dàbí Chibok girls o ẹ gbọ́dọ̀ gba gbogbo wọn jáde ṣé ẹ mọ̀ pé orí Chibok girls ni failure Goodluck Jonathan ti wáyé orí Chibok girls náà ti bẹ̀rẹ̀ wọ́n fọwọ́ ra àwọn Fúlàní yẹn lórí báyìí torí pé wọ́n ń control Goodluck Jonathan nígbà yẹn. Any president tó bá jẹ́ Nàìjíríà tí ò bá fi ti Fúlàní ṣe ó máa fail gbogbo wọn máa ń ṣe yẹsà fún wọn ni àwọn náà máa ń control president mo sọ pé mèrè ní Tinubu he refused to be controlled by those Fulanis nísìn fídíò lẹ́rí tí wọ́n kẹ́rù sá lọ yẹn kò sí rísì táwọn Fúlàní yẹn fi sápò Nàìjíríà sí ọ̀rọ̀ yẹn ti dàbí ọ̀rọ̀ Burkina Faso bọ̀ òpinbo Fúlàní Burkina Faso rárá o bẹ́ẹ̀ ọmọ bíbí Burkina Faso tó jẹ́ Fúlàní wa gbogbo wọn ti kẹ́rù wọn ti sá lọ sí kò sí tó jẹ́ banditry ní Burkina Faso why because government of the day have the will to do it he have the will to stop insurgency so the same thing happens to Tinubu now. We can see the seriousness now that the man is taking the bull by the horn. He's ready now to say no more to insurgency in Nigeria. Gbogbo system tó máa ń lò láti fi gbàjọba lọ́wọ́
lọ́wọ́ ìjọba yẹn ti get tí òun náà mọ̀ ń pa ẹ̀ wèrè la fi wo wèrè ló ń fi ṣe greatest blunder tíjọba yóò bá commit jù òun ni ká ní wọ́n pa àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ ẹ̀ bọ́rọ̀ báyìí ni ò bá lose election ẹ̀ ó dẹ̀ yé aside from election ó wò pé ègún burúkú ò ní ṣe lórí tòun. He called all those military officers, including the security advisor, including DSS. Kí ló kan gbogbo wọn papọ̀ tẹ́lẹ̀ rí? Wọ́n gbọ́ àwọn ọmọ. Kí ló kan DSS? Kí ló kan kí ni bẹ́ẹ̀? He called every one of them. Gbogbo wọn dẹ̀ náà participate ní kọ̀ọ̀kan èjèèjì to the success of those release of those children. Wọ́n kó àwọn àmì kan wọ́n wá pé tó wà ní charge Ìbàdàn division 2. Ẹ tó dórí wọn major general ọmọ Yíbò ìwọ ni kó jẹ́ olórí troop yẹn kó àwọn ọmọ ogun ẹ̀ máa nìṣó ní ogbó yẹn a máa fún yín lọ́wọ́. The first thing they did was to arrest all their informants tó wà ní Ọ̀yọ́ state. Ìtọ́sá lọ sí lọ ni wọ́n mú Yorùbá wà nù wọn Táíwò Àjàyí àbùkí nìyẹn jẹ́ ọmọ yunifásitì wà nù wọn náà tán mú. Wọ́n kọ́kọ́ gbogbo informant wọn wọ́n kọ́kọ́ ti ṣẹ́ wọn léegun ẹ̀yìn kan náà DSS wá dúró tán pátápátá wọ́n kó àwọn informant wọn the next thing gbogbo àwọn supply route wọ́n block ẹ̀ nígbà tó ń bá rí ẹni tó máa supply wọn àtóúnjẹ àti everything wọ́n block ẹ̀ kò tí ì sírú strategy náà lóru strategy yẹn rí in tó mú Donald Trump tó congratulate Tinubu tí the whole world celebrate tó ṣẹlẹ̀ yìí it could have been other way round gbogbo opposition dẹ̀ ni wọ́n lanúlẹ̀ tó ń retí ká gbọ́ kú àwọn ọmọ yẹn káwọn Fúlàní yẹn fi hàn wá pé àti parí gbogbo wọn o kọ́ opposition wá jáde màá fi fídíò kan hàn wá sí i ó di fídíò bíi mẹ́ta tí mò ń sọ ń sìn gbogbo evidences ni mo ní níkọ̀ọ̀kan káwọn opposition yẹn ti ṣe. Àwọn kan jókòó sí TikTok wọ́n ṣe meeting nǹkan tá a need ó ní ká máa ṣe propaganda gbogbo propaganda yẹn làwọn máa ṣe láti discredit government kò sí tó kàn wá ìbàjẹ́ Haúsá ló wọlé ìbàjẹ́ náà kò sí tó kàn wá dandan kọ́ ni kó jóòbí wọ́n sọ ọ́nù meeting wọn bẹ́ẹ̀ wọ́n dẹ̀ mọ̀ báwọn tó máa infiltrate meeting yẹn infiltrate ìkídà àwọn Yíbò ni wọ́n ṣe meeting yẹn táwọn ọmọ Yíbò faction yẹn ọ̀tọ̀ ní ti northern faction àdáwọ́jọ́ ní lórí Tinubu unfortunately èmèrè ni gbogbo tó dáwọ́jọ́ yẹn kò rọ̀ ẹ mọ̀ pé ẹni tó ayé bá rí táyé bá fẹ́ mú tí ò bá rí mú èmèrè náà máa ń pè alébèrè ni ẹ filẹ̀ ní tó máa ń sọ nìyẹn ayé ti lé wọn ò rí mú ni ọ̀rọ̀ èmi àtẹ̀yìn tẹ̀ ń wò mí yàrí bẹ́ẹ̀ lágbára lọ gbà kan bá rí wa mú wọn á lé mèrè ni olórin kan ní olúwa ni jagun mi olúwa jagun wa kò yé wọn wọ́n ti fọkàn sí pé àwọn ti yes àti rí mú lẹ́pọ̀ but unfortunately èyàn plan lábẹ́lẹ̀ ẹ wo báwọn northern báwọn àwọn méjì wá ṣe plan kìíní yẹn they said nothing to anybody wọ́n tún wá lọ the greatest blow tó ga jù ó ní káwọn family àwọn bandits yẹn tán lọ arrest kò ṣẹlẹ̀ rí military ò try ẹ̀ rí wọn ò ṣe rí and thanks to DSS àwọn náà investigate gẹ́gẹ́ bí iṣẹ́ wọ́n investigate bọ́ọ̀lù àwọn ẹbí wọn wà wọ́n tẹ̀ lọ they travel ètò lọ sí Borno state ètò lọ Safara state tó káàkiri wọ́n tẹ̀ lọ arrest gbogbo wọn láìkú ẹnìkan àwọn èèyàn rò pé business as usual ẹ ti move closer to us àmọ́ but ẹ bá ti move closer jù a máa pa gbogbo àwọn èèyàn àwọn èèyàn ní kò need ẹ wà family tìyín náà ẹ pàtó mú wọn bá a máa pa gbogbo yín ni pẹ̀lú wọn ti bọ́. Now according to full details tí mo gbọ́ wọ́n fi àwọn ọmọ yẹn lẹ̀ ni wọ́n sá lọ wọ́n fi àwọn tán jí gbé yẹn lẹ̀ nígbà tó rí pé àwọn military yẹn ti close máwọn lóòótọ́ wọ́n dẹ̀ lè pa wọ́n tó wọ́n ti mọ̀ pé àwọn family àwọn wà lọ́wọ́ àwọn wọ́n wá fi wọ́n lẹ̀ wọ́n bí tán ti ń sá lọ ṣẹ́ ìgbàgbé pé àwọn yẹn ti barricade. This is the best war tí military Nigeria ever jà láyé tèmi rí o kódà mo fẹ́ ní ogun yìí success ibẹ̀ mo fẹ́ lójú ti Biafra war lọ because ogun ọgbọ́n orí ni ogun tán jà yìí ogun ọgbọ́n orí
that's why I don't feel record casualty jẹ ẹyọ kan àbí méjì lọ láàrin àwọn military yẹn torí pé ọ̀fẹ́ báyìí làwọn northern làwọn Fúlàní yẹn ṣe náà ṣàfù sí wọn lọ́wọ́ tán fún wọn jẹ mo dẹ̀ like àwọn DSS wa nǹkan tán sọ tí wọn fi sáré display àwọn tán mú sí ìtàn sọ correct wọ́n ní láàrin àwọn tán mú yẹn púpọ̀ nínú wọn kọ́ ló máa jẹ́ bandit and it is true mo reason wọ́n kàn lè lọ gbóró kán lọ gbé dókítà kan ó yá ìwọ máa jẹ́ dókítà wa wọ́n kàn lè lọ gbóró kán kóbìnrin kan mọ́lẹ̀ ìwọ máa jẹ́ kúkú wa wọ́n ló lè jẹ́ nínú irú àwọn yẹn ni wọ́n escape táwọn àwọn sójà wa ń rí gbá mú tó ń bá wá sáré display wọn lórí social media tó ti bà image wọn jẹ́ báwo náà ṣe fẹ́ ṣe damage control they are now with DSS they are investigating them wọn tó ń pariwo kiri ẹnu yẹn wọn kàn jambla ni they are on social media tí wọ́n ṣe gbogbo nǹkan tó wọ́n ṣe láyé tí wọ́n nìkan criticize dáadáa tó bá tọ̀dọ̀ gọ́fìmẹ̀ntì wa gọ́fìmẹ̀ntì ṣe débi pé ó ní àwọn Fúlàní lára wọn kẹ́rù sápò Nàìjíríà lọ́wọ́ sí àwọn first set ni wọ́n sá lọ yìí tàti ń rí yẹn ó sì kà wọ́n set ní tó sì máa sá wọ́n dẹ̀ sọ pé nǹkan tó máa sá lọ ni pé wọ́n ní àwọn lára wọ́n máa ní wọ́n lára Nàìjíríà àwọn tó bá ṣe legitimate business tí wọ́n wà legit nínú àwọn Fúlàní wọ́n sá lọ anywhere nobody is against them nobody is attacking them bọ́kẹ́ wà lọ fi inú igbó ṣe lé kẹ́ máa wá pa kúkúrú pa múmù kẹ́ máa wọnú gbòòrò jí wa gbé and you must leave Nigeria dandan ni ìjọba eléyìí sọ pé no more ẹ mọ bá ṣe ń pa wọn kiri ni ẹni tó wá mú wọn túbọ̀ sá lọ rèé tó mú wọn túbọ̀ sá lọ rèé wọ́n sọ fún gọ́fìmẹ̀ntì pé àwọn ọmọ táwọn kó yìí àwọn méjì kan wà tẹ́ ti gbé Abubara atẹnìkejì ẹ̀ tí wọ́n gbé àwọn yẹn inú Al-Qaeda náà ti branch Al-Qaeda ni wọ́n bẹ̀ tí wọ́n pè wọ́n ní Ansor ṣẹ́ra àwọn Ansor yẹn àwọn olórí wọn tó ga jù ó làwọn méjì tó wà ní custody government àwọn Abubara ń kó àwọn méjì yẹn wọ́n ya wèrè gan àwọn náà ya wèrè jù ló tó lórí wọn jù àwọn Al-Qaeda ló train wọn àwọn Osama bin Laden ló train wọn wọ́n tún sì kó àwọn kan lánàá again tí wọ́n bọ́ ọmọ Palestine méjì nínú wọn àwọn àmì wa tún sì kó wọn again lánàá yìí ẹlọ́wọ́ news wọ́n ṣe ń pa wọ́n kiri èèyàn bíi 300 nínú wọn wọ́n máa pa 300 náà Fúlàní yẹn wọ́n máa pa Nigeria is no more a safe haven for them now wọn kì í ṣe ibi tó ṣe é gbé wọn fún wọn lọ́wọ́ yìí ó ń gbóná mọ́ wọn gan sìn that's why they fi wọn tó fi ń kẹ́rù sálọ ẹ̀ tálíwá yẹ ká máa kí government of the day instead of that bọ́ǹbù tó bá àwọn opposition damage control bẹ́ẹ̀ kò tán ṣe kiri Ṣèyí Mákindé dìde gbàrà he told us that ìyẹn ni mo fi sọ pé Ṣèyí ò mọ anything lóòótọ́ làwọn àmì yẹn sọ pé àwọn yóò ní setting kò mọ̀ pé wọ́n máa gbà ọmọ ẹ̀ it doesn't know ó kù ọ̀la kan gbà àwọn fídíò kan jáde Gọ́fúnà Mákindé sọ pé òun declare lánàá láago 4 pé òun fẹ́ ṣe gọ́fúnà òun fẹ́ ṣe president aago 9 ọjọ́ kejì ni wọ́n lọ já ọmọ yẹn kó so invariably he was telling us that day that president ló lọ jí wọn kókó ń bá máa gbapò tí iṣẹ́ àwọn opposition tó ń sọ kiri lẹ́rí yẹn unfortunately for him he did not know that ó kù ọ̀la tó máa gba ọmọ yẹn lẹ̀ he said further that nígbà tí wọ́n kó àwọn ọmọ torí pé nǹkan plan ni ọ̀tọ̀ ni tó plan ọ̀tọ̀ ni tó bá ó ní nígbà tí wọ́n kó àwọn ọmọ Chibok ó ní ayé ń pariwo Goodluck Jonathan return our children bring back our children ó ní bọ̀tìgbà tí wọ́n kó àwọn ọmọ Yàwọ́ta oríire tán kó yìí ó ní gọ́fúnà òun ni gbogbo ayé dojúkọ ó ní why because àwọn asáyùsà so their plan initially was that ìgbà tó ń gbé àwọn ọmọ yẹn the whole Nigeria will be shouting Tinubu bring back our children
and gbogbo àwọn tí wọ́n kó sórí social media kan máa ṣe propaganda gbogbo wọn náà pariwo bẹ́ẹ̀ lóòótọ́, even including very dark man. mímọ̀ iye tó gbé fún tó fi compromise a very sane and very correct standard man tẹ́lẹ̀ all of a sudden ó kàn yí bìrì òun náà kàn change the system ẹ̀ ní. Look at him now, wọ́n ti useless ẹ̀ òun náà ti di Sowore, ipò tí Sowore wà lòun náà wà sí lẹ́yìn tó jẹ́ tẹ́lẹ̀ nítorí bá ti gbọ́ lẹ́nu dark man confam ni òun náà ti di propagandist sí. ṣe ifá àwọn tí ẹni ṣe á máa wọ́n sìn àwọn tó ń ṣe propaganda kiri lórí ìjọba ara wọn ni wọ́n yí nǹkan tí ọmọ tíyàwó Tinubu sọ náà yí sálákàrà àtẹ̀kẹ́ ní ara wọn ní they are like that, they are many like that on social media. wọ́n ti ṣe meeting ẹ̀ ní pé káwọn gọ́tà àwọn sábàjọba ìjẹ́, that is their plan. Government yẹn wá dúró pẹ̀lú ẹsẹ̀ méjèèjì pé rárá o lórí ti Fúlàní wọn ẹ̀ lè rí bí gbà lọ ẹ̀ lè rí fi bà mí jẹ́ o. Now Governor Makinde, your question pé kí ló dé tí Nàìjíríà sì dojúkọ yín wípé kí ló dé tó jẹ́ governor náà blame, wọ́n á blame yín, do you know why? Ní ìgbà yẹn Goodluck Jonathan àkọ́kọ́ náà ṣe bẹ́ẹ̀ ṣe ń gbowó ń sìn lẹ́ ṣe ń gbowó ń gbà yẹn, ṣé iye tẹ́ ń gbà sìn lẹ́ ń gbà yẹn làwọn governors gbà yẹn. A lot of governors ló ń lọ yá owó ní bank láti fi san salary nígbà yẹn. A lot of states ló jẹ gbèsè sílẹ̀, ìgbà míì wọn a máa gba zero allocation mi tẹ́mi ti witness rí ni zero allocation mi pè ní oṣù yìí o federal government ò fún wa ń kọ́bọ̀. Ọláyé Tinubu ẹni gba 1 million yín dẹ nígbà 1 billion increment wo nìyẹn? bí kò sí state tí ò ń gba billion lóṣooṣù ń sìn ní salary, gbogbo yín ẹ̀ jẹ́ salary mọ́. ìtútù wá jẹ́ káwọn ayé pariwo lé yín lórí sà yàtọ̀ fún state allocation, gbogbo owó local government ọwọ́ yín ló wà, ẹ̀yin lẹ́yìn ò ní kólẹ̀ torí pé ẹ believe nínú local government of local government ẹlẹ́gbàgbọ́ third-tier of government, you say you don't believe in it. So ẹ̀yin lẹ ń ṣe administration local government, ẹ̀yin náà lẹ ń ṣe administration state, ẹ kàn yan local government chairperson as figurehead, wọn ò lẹ́nu àṣẹ, wọn ò lè dá ṣe project, gbogbo project wọn ti kó sọ́wọ́. Why don't people face you? They will face you now. And it was crystal clear that there was no developmental project kankan ní àwọn ibi tó ti gbé àwọn ọmọ yẹn. Even the local government as a whole wasn't developed at all. A gbọ́ pé just one police station ló wà ní gbogbo local government yẹn délẹ̀. They have no access to security. Why wouldn't people accuse you? Because Nigerians were convinced that Tinubu has paid is due to you governors. And sharing nígbà yẹn Goodluck ojú most of Nigerians ojú wa dí. There was no much social media information then. Governance wasn't brought to people's home the way it is now being, the way they are bringing it to our home now. Mo yẹ tó sọ̀rọ̀ lórí social media sí ìgbà táwa ìbẹ̀rẹ̀ mo lè káyé àwọn tí mo bá lórí social media tó jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀. But nísìn kódà ọmọ àná tó bá ti rówó ra ring light ó ń give information lọ ni. Àwọn tí ò lọ school of journalism gan wọ́n fẹ́ mọ̀ ṣe gba journalist gan lọ sí. So the world is now global village. Kẹ́ẹ̀tọ́ sọ àti gbóòórùn ẹ̀ lọ́dọ̀ wa. Ayé Goodluck yẹn information yóò carry. We don't know that governors ló yẹ kó jẹ́ administrator state ẹ̀ ló yẹ kó jẹ́ chief security officer state yẹ. Ojúṣẹ̀ṣẹ̀ wà láǹsì pé ooo. So owó tó ń kó fáwọn governors yìí security vote ìtọ́ni kan fi ṣeré then it was not so popular. Láyé Goodluck láyé àwọn ọmọ kìíní kan gbé yẹn people don't even know much. President ni gbogbo a máa ń da gbogbo ẹ̀rí lórí but orientation yẹn ti wá high sí
due to wípé social media ti wà, àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ ti pọ̀, àwọn tó ń gbé information ti pọ̀, genuine informations mi sọ fake. So people now knows that irú nǹkan tó ṣẹlẹ̀ yẹn fault governor state ni. Tó bá jẹ́ free kẹ́ fún local government ní autonomy wọn, kálẹ̀ jẹ́ kí wọ́n gba autonomy kan free láti operate ní local government wọn, kẹ́ẹ̀kan play supervisory role, pé kí àwọn chairperson yẹn má lè náwó yẹn nàkúnà, kẹ́ fún wọn ní deal wọn. Báwo lẹ ṣe nílé kó jẹ́ ìyẹn nìkan lẹ́yìn kan máa dúró fún, kọ́kàn máa fún yín ní stewardship 100 million tẹ fún wa sà, bá ṣe náà rè bíta náà sí rè, bá ṣe náà sí rè, kọ́dẹ̀ ọdún tí wọ́n kọ́dẹ̀ bá bẹ̀ èyí tó bá hí ẹyọ́ dánú ẹyẹ lòmíì sí fine. Bọ́kẹ́ wá ní rárá o, gbogbo 33 local government tó wà lọ́yọ̀ state àpò yín nìkan lówó ẹ̀ máa wà, ẹ̀yin lẹ́ máa yín fún wọn bí ẹni tó yágbàdo fọmọdé, ó máa yọ́lẹ̀ olóyọ̀lẹ̀. That's why people are attacking you. So for you to be saying that ní ìgbà tí ó ṣẹlẹ̀ ní ayé Chibok, torí ẹ̀ náà lẹ́ṣẹ̀ lọ já ọmọ yẹn gbé pé kí wọ́n lè fèsì Tinubu as opposition, kẹ́yìn lè tako ẹ̀kẹ́ lè fi yẹ wọlé. Unfortunately ojú Nàìjíríà ti là, ìyẹn ò wúlò mọ́. Wọ́n tún gbé kan jáde, wọ́n ló ti pẹ́jú o, wọ́n ti lo 50 days, mọ strategy tó lò ní. Kódà wọ́n ní lọ́kì ní tó fi tètè execute ẹ̀. Irú strategy tó lò yẹn wọ́n lè gba 7 months. One of the best strategy tí mo ever nínú military o ní strategy táwọn military wà lóyìn. In fact, they supposed to be given accolades látòrí DSS dórí àwọn militaries wa mẹ́rẹ̀ẹ̀rin àtàwọn civil defence pàápàá. In fact, kò burú tó bá yọ civil defence kúrò ní paramilitary tó ṣe wọ́n di full military tó ráwọn náà participate. They've all performed brilliantly. Kádẹ̀ máa undermine àwọn vigilante, àwọn ọ̀lú ẹkùn, àwọn so-safe, àwọn kíná pé àmọ̀tẹ́kùn, ká máa undermine wọn, ká equip àwọn náà. Èyí tó kù sí nìyẹn President Tinubu. I love nígbà tí àwọn Fúlàní yẹn tí wọ́n lo strategy tí wọ́n tọ́ rí pé kò work, tó dẹ̀ rí ibi tí president bá yọ, tó dẹ̀ wọ́n tún ti pa mí, ẹ̀tún tún jọ lórí wọn mí, Kàṣálà tó ń pa yẹn ó bá wọn gan o, ó bá wọn débi pé gọ́fìmẹ̀ntì tó wá lo strategy kan, gọ́fìmẹ̀ntì fẹ́ káwọn tí wọ́n kó àwọn ọmọ oríire yẹn kí wọ́n mọ̀ pé àwọn ò rẹ́dì sẹ́ẹ̀ láti bá wọn negotiate, ládẹ̀ ti fi àwọn èèyàn wọn lẹ̀. The next thing government did was to arraign those guys in the court of law. Ọkọ̀ pé wọ́n lọ kóòtù ni. Tẹ́lẹ̀ wọ́n fi wọ́n pamọ́ ni. Ọkọ̀ pé wọ́n lọ court, wọ́n ti bẹ̀rẹ̀ hearing case wọn báyìí. Gbà tó rí bẹ́ẹ̀ wọ́n wò pé no, kò sí ọ̀rọ̀ mọ́. Tọ́dẹ̀ tún fi àwọn fámìlì wọn hàn wọ́n pé ṣẹ́ ti rí, tẹ́ ẹ bá pẹ́ ọkàn náà àwọn ẹ̀ máa pa gbogbo yín ni, a máa pa gbogbo ọmọ yín ni, a máa pa ìyá yín ni, a máa pa ìyàwó yín ni, a máa pa àwọn fámìlì yín ni, ìtọ́gbẹ́gbọ́n ẹ̀tọ́gbé bọ̀dẹ́ ẹ̀tọ́gbé àti ẹ̀tọ́gbàbúrò ẹ̀tọ́gbéyàwó ẹ̀gbọ́mọ ẹ̀gbé fámìlì wọn. Ẹ tó jó lórí wọn #1 gbogbo fámìlì yẹn náà ní kó, wọ́n kó bàbá ẹ̀, wọ́n kó yẹ, wọ́n ká wọn ọmọ ẹ̀, wọ́n kó ẹ̀gbọ́n ẹ̀, wọ́n ká àbúrò ẹ̀. Kudos to our DSS. In fact, anybody that refuse to give our military and DSS their accolades this time around, the opposition, they will fail. The person is enemy of Nigeria. And then tó bá refuse láti fún wọn ní accolade wọn, this is the best strategy tẹ́mi tí gbọ́rí nínú military. Mi gbọ́rú strategy yẹn rí láyé mi. Nigeria has never been so, they've not been so brilliant for the first time in Nigeria history. Do you know why it is like that? Because we have a president that is willing to do. A president that is ready to do. Àwọn ológun wa kì í ṣe wèrè tán àwọn Fúlàní tẹ́lẹ̀. Àwọn tó ń ṣàwọn ológun wa dárìndín kí àwọn ológun wa ò ń ṣọ̀dẹ̀ tẹ́lẹ̀. Wọ́n ò tú wọn lẹ̀ láti perform ni. Tí wọ́n bá lọ sí ECOMOG, àwọn ológun wa has always been the first. They've always been the first among others. Àwọn náà máa ń ṣe first.
ẹ mọ Yorùbá tó pè wá fún rescue mission àwọn ológun wa yẹn làwọn Fúlàní wa sọdọ̀dẹ̀ because they ajá wọn lẹ́ni lẹ́yìn wọn ń pọ̀ bọ́ àwọn ẹni yẹn sì ní president tó wà bẹ́ẹ̀ tí wàá sọ dárídì ló ti sọ di irrelevant bọ́mọ Yorùbá bá forí sí àforí kó. Governor Makinde was not okay. He cannot even control himself. Tẹ́ bá wo interview ẹ̀ gbà kan ṣe interview fún mo mọ̀ pé máa blame tó bá jọ wà wíẹ̀ da àwọn Fúlàní àwọn military wá wà nípò wọ́n ṣe takuntakun kò ní sọ̀rọ̀ tó sọ yẹn síta kò ní sọ̀rọ̀ yẹn síta. With the life of your school children you are still playing politics. I couldn't imagine. All of your state they supposed to be disappointed in that government. Wọ́n bí wá lérè pé why tí wọ́n fi tackle president why tó fi jẹ́ wọ governor they will tackle you ojú ti là ní. Gọ́nà tó ṣẹ́ra wọ́n máa pariwo ntẹ́ gbéhùn tẹ́ play fún Goodluck ìkọlẹ̀ máa tó play mọ́. Wí Nàìjíríà ẹ lọ́wọ́ ọmọ Yíbò kọ̀ọ̀kan tó rí wọn pé but àwọn Yíbò jáde ṣé ló gbọ̀ngàn tó ń lọ lórí social media yìí. Àwọn kan wà tán kó síta pé ẹ máa ṣe propaganda kiri ẹ ṣáà máa gbà tìjọba tó wà ń bẹ yìí Mákindé nínú wọn máa fi ti Mákindé wọ̀nyí sìn wọ́n fẹ́ discredit bọ́n ṣe gba ọmọ yẹn lẹ̀ pàtàkì iná ìlọ́ka lórí social media wọ́n ti discredit gọ́fìmẹ̀ntì ìtàn kò sí àdàparọ́ wọ́n kọ́kọ́ gbé géèmù kan wá àwa kan wà tá a dá géèmù yẹn padà àwa báwa ṣe wà àwa ni àwọn olóòna Brazil ètò ìṣẹ́rù wọ́kọ̀ ó dà pé Netherlands ṣe Netherlands ni Norway náà mẹ́sàn àwa ní Norway àwọn ní Brazil bó ṣe ń gbà wá lápá glascom wọn lọ́wọ́ ìran ìtẹ́ gbé wá ìfẹ́ẹ̀kì ni okó ṣàyẹn mo fídíò ẹ̀ lánàá mo fọ́ náà búra wà láì ohun ẹ̀gbọ́n ẹ ti rí body language ẹ tó bá jẹ́ psychologist á ti rí pé this man is not stable ọ̀rọ̀ yẹn bà gan-an irọ́ òun ní oníṣẹ́ àmà tó wá fi rọ́ yẹn léde lórí social media wọ́n ti fáwọn ọmọ yẹn lọ Kaduna helicopter náà fi kó wọn ó ṣáì gbà yẹn àwa ọ̀rọ̀ táwa sọ àwọn èèyàn believe pé irọ́ ló ń pa mò ń sọ fáwọn èèyàn jọ ẹ pé irọ́ lògbó ṣá ń pa o wọn ká ọmọ yẹn kó bẹ́ẹ̀ yẹn torí pé mi náà ti ti ṣe ológun rí sẹ́ẹ̀ kò possible kó ní kẹ́ dúró sí pìtì kan kẹ́ẹ̀dẹ̀ láburú tó ń lọ kẹ́ wá dúró kẹ́ máa wò helicopter máa ń fò lójú ọ̀run ni kì í ṣabẹ́lẹ̀ kì í ṣe submarine ká ní submarine mo lè lọ ṣe lábẹ́lẹ̀ tí wọ́n mọ̀ submarine kẹ̀rẹ̀ inú omi ló ti máa rìn kì í ṣe inú igbó in tó máa fò lójú ọ̀run gbogbo ẹ̀yin tẹ́ barricade ibi tó máa bá tó fẹ́ bá jáde lẹ́ máa rí helicopter ló descend yìí wọ́n wà ní wọlé kọ́ blast gbogbo helicopter ẹ̀ wọ́n wá máa wò débi pé helicopter kó àwọn ẹni yẹn sínú plane ní helicopter ó dẹ̀ gbé wọn lọ àwọn tó kù wá fi ọ̀kadà gbé àwọn tó kù lọ because wọ́n wà lórí social media wọ́n dàdà parọ́ unfortunately for him nígbà táwọn ológun máa release wọn ní the same ibi tó kó tán tá a gbọ́ wọn ti kó wọn lọ which is Ọ̀yọ́ park wọn sọ pé Kaduna làwọn ti lọ kó wọn wá kíní yẹn ba òkú ṣáyẹn gan ẹnikẹ́ni tó bá wo fídíò máa yẹn ní tó ṣe tó fi ń kí àwọn military wa kódà ó ń debunk táwọn èèyàn sọ ni pé wọn gbà wọn lẹ̀ Tinubu ló kó wọn pamọ́ ó tún bá wọn jà ní pé àì má sọ bẹ́ẹ̀ o kódà ohun ẹ̀ ń bọ̀ mí ní ọjà bọ́ọ̀mù ti bà ó ń tó lè sọ mọ́ bí kò tún ti rí pé irọ́ làwọn ń pa irọ́ tí ò bò mo fẹ́ ní ká gbọ́ Zoom meeting tí wọ́n ṣe inú mi ti ẹ̀dùn báyìí ẹ̀yin ara TikTok wà ń bí ẹmọ tó jẹ́ Zoom meeting wọn lórí TikTok ẹ bá rí kan ẹ̀dá mọ̀ bọ̀bọ̀ kan wà ń bẹ̀ tó jọmọ Yorùbá ó bọ́ sí wọn mọ̀ kó wà ń bẹ̀ they have plan wọn ni pé bigotry ó pè ní bigotry and propaganda ló pe title ẹ̀ ìyẹn bọ̀bọ̀ yẹn wọ́n láwọn máa ṣe propaganda ní o àwọn máa ṣe propaganda ní o àwọn máa against gọ́fìmẹ̀ntì káwọn fẹ́ achieve ní káwọn sá lè dànù káwọn èèyàn sá máa like ẹ̀ everybody lóhùn tó bá ń kó wá jẹ president kó sá ti má jẹ Tinubu àwọn ò fẹ́ good governance ẹ̀ gbọ́ nínú ẹ̀
ẹjẹ́ àjọgbọ́ mọ̀ ń bọ̀. ẹ gbọ́ ohun tí wọ́n ń sọ ní èdè Gẹ̀ẹ́sì tí ẹ bá ṣe ń gbọ́ ọ̀rọ̀ náà lédè Gẹ̀ẹ́sì ó ti yé gbogbo yín máa sọ̀rọ̀ ní tí fọ́nrán náà tí ó bá parí ẹ tẹ́tí sílẹ̀ dáadáa kẹ́ gbọ́ gbogbo ìgbìmọ̀ gbogbo ohun tí wọ́n jọ ṣe ìpàdé ayélujára tí wọ́n ṣe lórí Twitter ẹ jọ̀ọ́ ẹ bá wa gbọ́. But see, this time around, there is no need. See, if P2B doesn't want to, if he wants to be president, that is his own personal ambition. It's not our own ambition. So let nobody give you that excuses of you are trying to make other Yorubas that are supporting P2B not to change their mind. They should fucking change their mind. P2B's presidency will not change me. It will not change even 30% of Igbo population. So let us dive down all those politics of a thing. We have not started the bigotry, and that is paining me. We have to create bigotry WhatsApp group where we now edit and start distributing them, telling fake stories. We have to. In fact, we will pay to put it on BBC, CNN, all Fox News, Al Jazeera, so that people will start seeing all these things. Let us start changing the narrative. When you are doing what you are not supposed to do, because obìnrin tó ń sọ̀rọ̀ lọ orí Twitter náà ti ṣe zoom yẹn obìnrin tó ń sọ̀rọ̀ lọ́wọ́ yẹn ní kò sí tó kàn wọ́n pẹ̀lú pé bóyá Goodluck di president tàbí kò dì tó bá wùn kó dì tó bá wùn kó má dì in tó kàn wọ́n ni pé ìjọba tó wà ń bẹ̀ káwọn sá lè dànù kò bá jẹ́ Fúlàní ló wá jẹ president kò pa wọn káwọn sá ṣe bigotry táwọn fẹ́ ṣe ó wá náà máa create WhatsApp group àwọn máa edit fake news àwọn máa edit ló dáadáa tí wọ́n bá ti sọ lórí ìjọba àwọn edit àwọn aṣọ di fake news àwọn aṣọ di propaganda àwọn máa wá pín kiri àwọn máa fi sí CNN àwọn máa fi sí CNN àwọn máa fi sí Twitter àwọn máa fi sórí internet just to discredit government of the day. Wọ́n ní kò sí tó káwọn ìtọ́ Goodluck kò bá jẹ kò bá má jẹ kó sá ti jẹ́ pé ẹni tí ò ní fún Nàìjíríà ní good governance ló máa wà ń bẹ̀ àwọn òfẹ́ tí Tinubu ń ṣe yìí kó sá ti má jẹ Yorùbá ẹ máa gbọ́ pé wọ́n máa dárúkọ pé kó sá ti má jẹ Yorùbá kò táwọn lọ́rùn bí Yorùbá ṣe wà ń bẹ̀ yìí kò dẹ̀ táwọn lọ́rùn good governance tó ń lọ yìí ẹ jẹ́ ká máa gbọ́ lọ. We have to start painting the whole color. We don't have to start bringing real stories. Real stories are not bigotry. We have to start bringing fake ones. Give it highlighted headlines, take it off from there, run with it. And for crying out loud, when we are growing up, we heard they are the most educated. The Igbo race was the first people educated. You don't have to post real story. Only real story are not propaganda. We have to create a fake story. We edit it, we make it real and send it to people. Àwọn tó ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí presently àwọn ni wọ́n ṣe bigotry yẹn fún government. Àwọn ni wọ́n discredit gbogbo wa láwọn ológun wa lórí social media. And then resultant effect in táwọn ọmọ ológun wá ń ṣe ó làwọn Fúlàní kẹrù tán sá lọ yẹn tí ìnira táwọn ọmọ ológun wá fi kàn wọ́n ọba tí ò bá kàn wọ́n ni wọ́n ní máa sá chẹ́ẹ̀chẹ́ ìdí tó ṣẹlẹ̀ lọ́wọ́ ìṣẹ́ ó bá wọn kọjá bẹ́ẹ̀ wọ́n tún wá pa Kàṣálà ó dà wọn mẹ́ta nísìn tán ti loose àwọn méjì wà lọ́dọ̀ gọ́fìmẹ̀ntì wọ́n ti pa kan straight ìgbà kan ni wọ́n pa kíní kan yẹ́lò Kàṣálà yẹ́lò náà tún pa yìí kódà ní Sàǹfàrà àwọn yẹn sọmọ di ọ̀kadà tán wọ́ kiri ni àwọn fìjìláńtẹ́ nǹkan kan ló pa dànù wọ́n wọ́ kiri wọ́n sọmọ ọ̀kadà wọ́n wá ń wọ́ kiri gbogbo òlù wọ́n ti rí pé nísìn Nàìjíríà ti lajú bẹ́ẹ̀ táwọn tẹ́ rí lórí social media tó dẹ̀ jẹ́ pé Yorùbá náà ń ṣe o àwọn tí Yíbò làṣírí tù yìí wọ́n ṣe bẹ́ẹ̀ náà wọ́n ní àwọn Yorùbá náà tó ń ṣe bẹ́ẹ̀ màá play tiẹ̀ náà fún wa kẹ́ ẹ gbọ́n tó ń sọ lórí àwọn kan rí bí sí ẹni bá ti rí channel yẹn kẹ́ ẹ mọ̀ pé propaganda channel ni ìtí channel yẹn wà fún nìyẹn màá dárúkọ channel lórí YouTube channel yẹn wà lórí YouTube nǹkan tó ń ṣe láyé tiẹ̀ ni kó tako gọ́fìmẹ̀ntì tó wà lórí oyè wọ́n pọ̀ bẹ́ẹ̀ tán rán wọn sórí social media Tinubu lọ́ta o Tinubu lọ́ta ebèrè dẹ̀ ní àwọn ebèrè ọwọ́ òkè tó wọ̀
People that embrace education in Nigeria, go and fact check. That was why the so-called leader Awon brought the fake for them to catch up. For them to catch up, and still yet they didn't catch up. If you measure, bring out a Yoruba first class and stand that person with an Igbo first class in any. Igbo, làwọn kọ́kọ́ embrace education, àwọn làwọn kọ́kọ́ kàwé. Bẹ́ẹ̀ that is why their leader, Yoruba leader Awolowo, ló ṣe lọ gbọ̀nà ẹ̀bùrú tó fi gbé education jáde tó sọ di free tí gbogbo ọmọ Yorùbá náà fi kàwé. Wọ́n wá sọ lẹ́nu pé they are the most educated. We Yorubas. President tó wà lórí oyè yìí ló ń bí gbogbo wọn nú torí pé ó jẹ́ ìran Yorùbá. That is why tó fi jẹ́ pàwọn Yorùbá tá à ń wò mí tá a sì ń bá wọn ṣe ọ̀tá fún Tinubu. We must give ourselves brain. Ẹ gbàgbé party affiliation. This is not the time we're going to do politics. In any discipline and compare. Let us compare, because you cannot tell me people that are intellectually sound in their own town or region will not see a Bola Ahmed Tinubu as the preferred candidate to lead them. So that's, their leader defines who they are. Your leader defines who you are. Do you understand? You cannot run away from your leader. The people that are not supporting, that are quiet, they are also supporting. That's their nature. Look at, for instance, take a look at during 2023 elections. You can never see any Yoruba in opposition castigating Tinubu. But it was only the Igbos in the opposition that are castigating people. Check. You can never see them talk about Tinubu ills. It was only the Igbos from that nonsense from in Anambra that is writing his useless letter. His own case is coming up. We will deal with him. We will deal with that. What we will stop doing is allowing any Igbo man in Igbo land to stay in Igbo land to denigrate Igbo people. Just like what Nsogbu is doing. No Yoruba has that right to do it in Yoruba land. No, now on, we have to create our bigotry WhatsApp group. We have to start going live on TikTok. We have to start going live on Facebook with videos, pictures, news headlines, edited news headlines with far back dates, new dates. You know, these are bigotry. We have to spread it. We translate it in Igbo, we translate it in Igbo, we translate it in Hausa, we translate it in all languages. French. No, they will do that. The highest they can do is not to vote P2B. And who is P2B help? Who is P2B? In terms of Igbo leaders, P2B don't rank number one. Let me not lie to you. So he can keep his. So who is P2B? Why will you make you with the vote about P2B? Is P2B coming to build your father's house? Or is making P2B president, will he buy you food? Enough of that nonsense, you know. Enough. We don't have to tolerate that. If any Yoruba obedient feels that this time we have to sacrifice P2B's presidency and keep let P2B go to hell and burn to ashes, you know. We don't have to. If they are not ready, we'll support the Hausas and go with Atiku. Let Nigeria start up for crying out loud. Who is even interested in good governance? Who is good? Since they born me, I don't experience good governance. I know what is good governance. I don't know what is good governance, and I don't know how good governance is to do everything we have to do. This time around, only who is Peter Obi even himself. Let us remove this man. Let us forget about it. And we want support Atiku. We don't need good governance. Who good governance himself? They must remove Tinubu and put Atiku. We don't need good governance. So all these things we'll be going live on TikTok. We'll be going live on Facebook. We'll be going out on YouTube. We're going out on Twitter. Just to propagate the bigotry. Wọ́n dẹ̀ ti ń ṣe lóòótọ́. Wọ́n ti ń ṣe lóòótọ́.
ó sì kú gan o ẹ̀jẹ̀ àgbọ̀délẹ̀ mí ní sọ ọkọ̀ mọ́ọ̀tì tó bá pè ẹ̀. Since they born me, I don't experience good governance. I know what is good governance. I don't know what is good governance, and I don't know how good governance is. To do everything we have to do. This time around, get on your laptop, start doing the propaganda. Let us start editing the headlines. Let us start changing the narrative if you want to support. Now that the North are falling apart, let us join them and destroy the whole thing. That's how it works. That's how bigotry works. Bigotry is joining your enemy's enemy to destroy your enemy. You know, that's the real bigotry. You understand? Doctor, we get your point. I don't know. We get your point. Thank you very much. You just brought some common sense. Tí a bá ń sọ fún yín pé kì í ṣe ìṣèlú dáadáa, òun ni nǹkan tí àwọn ènìyàn ń fẹ́. Ìyẹn àwọn ọmọ àjòkúta má mọ̀ mi. Wọ́n kàn ń bá ràn wá jà ni. Tá bá ní kí ẹ̀yin ọmọ Yorùbá ká fọwọ́sowọ́pọ̀ ká ti èèyàn wa tó wà ń bẹ̀ ká tì lẹ́yìn. Ká túyáyá jáde tó bá dásìkò ìbò ká kún lẹ́yìn ká lè wà nínú ipò. Ẹ sọ yí pé àwọn. Ohun tó fẹ́ achieve ní tiwọn tó fẹ́ achieve ò ní pé kọ́nsá ti da gbogbo ẹ̀rù káwọn sá ti gbé ẹni tí ò wà creditable sí Nàìjíríà as president kọ́nsá ti yọ Tinubu dànù aláwọn ò fẹ́ Yorùbá bẹ́ẹ̀ àwọn ò tẹ̀ fẹ́ gbọ́ Yorùbá rárá sétí torí ẹ̀ káwọn máa ṣe gbogbo propaganda ara ẹ̀ lóko ṣàṣe ara wọn tó ń ṣe kínní lóko ṣàwà nù wọn ara ẹ̀ lóko ṣàṣe ara propaganda kan tó ṣe jáde tẹ́ ẹ rí gbogbo fídíò ẹ̀ tẹ́lẹ̀ láti lẹ̀ irọ́ ló máa ń kún bẹ̀ irọ́ ìtọ́wá climax ẹ̀ tó go viral gan nínú irọ́ yẹn ni pé wọ́n kó àwọn ẹ̀kọ́ ní Kaduna tí kó wọn lọ Kaduna Yorùbá ẹ̀ mọ́yé Yorùbá ló dẹ̀ gbájẹ mo rẹ́ tó bú mi náà ẹ̀yin tẹ̀tí láti kẹ́ máa bìlífù jù ẹ máa bá Tinubu parọ́ ẹni tí ò wúlò ẹni tí ò gbádùn ẹ tó jẹ́ pọ́ ti ká ọmọ yẹn lọ Kaduna mo kàn rẹ́rìn ìjọ yẹn pé etí yìí dì lọ mo nírọ́ ni àjẹ́tọ̀ gbé ta ló parọ́ ta ló parọ́ nu wa now ẹ wo ìyà tí àwọn àmì yẹn jẹ mo fẹ́ fi hàn wá gbogbo bó ṣe ṣe nínú igbó yẹn nínú wọn àwọn àmì orí ilẹ̀ wà ńbẹ̀ navy wà ńbẹ̀ nínú omi air force wà ńbẹ̀ ẹ̀bẹ̀ helicopter ṣe hóf lọ́rùn bẹ́ẹ̀ náà làwọn navy ń gba inú omi àṣẹ nínú igbó yẹn nínú igbó Ọ̀yọ́ park yẹn àṣẹ omi ńlá wà ńbẹ̀ tó jẹ́ pé wọ́n wa kénò nú ẹ̀ báyìí táwọn naval officer ṣe yẹn àwọn àmì àwọn yẹn gba inú igbó oríṣiríṣi ni wọ́n dánwò ìyà tó tóbi ni wọ́n jẹ àwọn tí lédè ṣiṣẹ́ lọ nílé wọ́n kó gbogbo strategies yẹn papọ̀ success wáyé àwọn arí aláìnílákàyè Yorùbá kan tó ní channel YouTube tó wá dìde àwọn ọmọ yẹn ẹ gbàtẹ́tàwọ̀ ẹ kọ́kọ́ jẹ́ ká wo ohun tó ṣẹlẹ̀ sí àwọn àmì wa nínú igbó téèyàn bá tún wo eléyìí tó wá believe pé ọkọ̀ àwọn ẹ̀ pamọ́ ni ẹnìkan ló lọ kó wọn pamọ́ torí nǹkan tá a tún gbọ́ nìyẹn oríṣiríṣi propaganda náà gbé kiri gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ fún àwọn máa gbé wọ́n ní ṣe ni Tinubu lọ kó àwọn ẹ̀ pamọ́ sínú ilé kan ẹ̀rí wọn bọ́ ṣe fresh àwọn ọmọ tí wọ́n ti funfun ẹni bá mọ ẹni tẹ́jẹ̀ tí ń fẹ́ lára ẹni tó bá mọ bó ṣe ń rí ẹni pé gbogbo àwọn èèyàn ti funfun malnutrition ti wà lára wọn ọrùn wọn ti gùn even the principal ó rù bẹ́ẹ̀ lórí pé nígbà táwọn military yẹn lọ wọ́n ra mineral dání wọ́n ra biscuit wọ́n ra nǹkan jíjẹ wọ́n fún wọn jẹ wọ́n ọmọ ẹ ṣe jẹ biscuit gan ọ̀hún ẹni bá rí wọn ẹni tó bá mọ béèyàn tó tí ẹ̀jẹ̀ ń fèlì lára ẹ̀ ṣe rí wọ́n ti funfun àwọn ọmọ iná wà lọ́sítítù tó hospitalize wọn yìí àti madam tí ó pọn ọmọ láàrin wọn ẹ wo principal aṣọ kànṣó ló wà lọ́rùn ẹ̀ for months tó ti gbé wọn àwa rí lóòótọ́ ara àwọn kan bíi mẹ́ta bíi mẹ́rin nínú wọn tó wọ aṣọ orúkọ náà ṣé ẹ gbàgbé páwọn fámìlì kan wà nínú àwọn ẹ̀ tó jọ ọmọ ìyá ọmọ bàbá bíi mẹ́rin
ta ló mọ̀ bóyá aṣọ tó wọ̀ lọ skul náà wọ́n lè ṣe Yorùbá Day àmọ́yé ìgbà tó jẹ́ Yorùbá Day àbí Culture Day táwọn ọmọ bóyá gbà yẹn ni àwùdó nomi kò second DSS ò tí wàá ṣàlàyé bá aṣọ yẹn ṣe dọ́rùn wọn aṣọ yẹn lè wá kọ́ tẹ́lẹ̀ Tinubu ló gbé wọn pamọ́. School yẹn ló lọ àṣẹlùsì tó fi bẹ̀rẹ̀ school yẹn lọ kọ́kọ́ àṣẹlùsì. It's very important. If you hear that thing, hold your fire until you see who you want to fire. I beg in the name of God. This is very important. Ẹni pé bí páàkì yẹn ni. Àwọn tó ń kó náà dè mọ́lẹ̀. Àwọn Air Force. Ìbàlẹ̀ wọn ṣe wù. Ṣáà lè nọ́mà lójú àwọn èèyàn náà. Wọ́n ń funfun. Mo dẹ̀ fẹ́ máa sunkún ṣá wàhálà omi fẹ́ máa bọ́ lójú mi ọkọ̀ mọ̀mọ́ ṣó highlight ká lè mọ tójú àwọn rí ẹ wo inú omi alágbálúgbú àwọn navy àwọn yẹn wa ọkọ̀ àwọn air force hófù lójú ọ̀run look at that synergy káwọn èèyàn tó wá dìde kẹ wá discredit irú nǹkan yẹn torí pé fẹ́ fi ṣòṣèlú èyí Àtìkù yẹn dìde ó ní pẹ́pẹ́sẹ́ kan ó ṣe jẹ́ púpọ̀lá ó ṣe jẹ́ àárọ̀ ọjọ́ tí Tinubu máa bẹ̀rẹ̀ campaign náà release àwọn ọmọ yẹn they are just saying jargons. Anyways in tó ṣẹlẹ̀ sẹ́yìn Fúlàní lágbára náà kò ní dúró
kò ní dúró àdúrà mi sọ́lọ́ ni ẹ̀yin èèyàn tẹ́ wò mí lọ ẹ̀ṣà mi kò ní dúró aburú tó dé bá wọn ìbànújẹ́ tó dé bá wọn yìí o torí pé gbogbo ẹni bá ti náà ní nísinmi ní Nàìjíríà òun náà ní nísinmi o wọ́n yìí máa pa gbogbo àwọn ọ̀gá wọn tán pátá nìyẹn gbọ́n àwọn tó bá jó lórí àwọn ajínigbé wọ́n ṣe máa pa wọ́n tán nìyẹn lágbára Ọlọ́run tí àwọn náà ní tí wọ́n ò ní rí mú mí tí wọ́n ò ní rí mú mí àfi tó bá sákò nílùú wa tán tẹ́rùtẹ́rù lábúké wọ́n lù tẹ́rùtẹ́rù náà ló ń kó lù tẹ́rùtẹ́rù ni wọ́n máa fi kó lù wá lágbára Ọlọ́run bó ṣe máa lọ nìyẹn o pẹ̀lú ògo Ọlọ́run lílọ báyìí náà ló ń kó ẹ̀yìn bọ̀yìbọ̀yì kí wọ́n lọ lù wá àfẹ́ wọn mọ́ kán kẹ́rù wọn kan máa lọ kírun bí kú òun lù yìí kírun bí kú òun Nàìjíríà tẹ́lẹ̀tẹ́lẹ̀ most of irú àwa mẹ̀kúnnù báyìí tá a bá ń lọ Àbújá mọ́tò alẹ́ mo fẹ́ràn jù èlò ni tá a bá ti fún wọn 15,000 20,000 àti d'Àbújá ẹni mélòó ló tó wọ mọ́tò mọ́tì ìwọ tó bá fẹ́ kán jí ẹgbẹ́ lọ́wọ́ mọ́tò kí ló dé bá gbọ́dá Àbújá ò bá tiẹ̀ wá ṣe lọ pẹ̀lú mọ́tò àní Yorùbá tẹ́rítírì yìí sẹ́ ẹkẹ́rù yín kẹ́ kú mbẹ́ no more a fẹ́ ibi tó máa safe fún wa nílẹ̀ Yorùbá ẹ fi ìlú wa sílẹ̀ àtọmọ Fúlàní àtọmọ Haúsá ẹ lè máa wà lùwà kẹ́ máa yọ̀ bẹ́ẹ̀ tiwa kẹ́ máa yàdá tiwa kẹ́ máa fi AK-47 kẹ́ máa fi gbẹ̀mí lẹ́nu àwọn èèyàn wa ẹ tún jí wọn gbé ẹ tún gbowó pẹ̀lú ẹ̀ náà ìmí wọn á pa mí wọn á pa àwọn obìnrin yẹn sùn bó ṣe wù wọn kí ló dé enough is enough tábàárà àwọn kan tó kóra wọn jọ síbì kan tínú wọn dùn pé Nàìjíríà ń bàjẹ́ tínú wọn dùn pé ilẹ̀ Yorùbá ń bàjẹ́ láǹfààní láti ní freedom tínú wọn dùn lágbára Ọlọ́run èsì tó bá yẹ rú wọn Ọlọ́run á bá wà fún wọn láyọ̀. Agede ìmọ̀ TV níbi wọ́n ti ń dábìí ẹnu tí wọ́n ń rọ̀ bí o.